Ìyábọ̀ Ọbásanjọ́ àti olùdíje sípò gómìnà lẹ́gbẹ́ òṣèlú APC lógùn Yayi wọ́n mà ti ń tutọ́ síra wọn lójú báyìí. Èmi ló ṣẹlẹ̀, ẹ máa bá wa ká lọ. Olùdíje sípò gómìnà lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress APC sẹ́nẹ́tọ̀ Solomon Adéọlá tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Yayi ti fún sẹ́nẹ́tọ̀ Ìyábọ̀ Ọbásanjọ́ lésì lórí àwọn ẹ̀sùn tó fi kà ó. Yayi ló fún Ìyábọ̀ Ọbásanjọ́ lésì lẹ́yìn tí Ọbásanjọ́ fẹ̀sùn kan Yayi pé kò sí àwọn nǹkan tó ṣèlérí fún òun lẹ́yìn tí òun gbà pé kí wọ́n panupọ̀ fẹnukò láti yàn án bí olùdíje sípò gómìnà lẹ́gbẹ́ APC. Ṣáájú ni Ìyábọ̀ Ọbásanjọ́ ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje sípò gómìnà ìpínlẹ̀ Ògùn lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n tí ẹgbẹ́ náà padà pọ̀wọ́pọ̀ láti kéde Yayi gẹ́gẹ́ bí ẹni tó máa díje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ náà. Bí ó tilẹ̀ jẹ́ pé Ìyábọ̀ Ọbásanjọ́ nígbà tó ń bá iléeṣẹ́ ìròyìn wa sọ̀rọ̀ lẹ́yìn ìkéde rẹ̀ sọ pé òun kò ní fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ àti pé òun máa ṣàtìlẹ́yìn fún Yayi o tí ẹgbẹ́ ti fà sílẹ̀, àmọ́ nínú oṣù karùn-ún ni ó kéde nígbà náà wípé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC. Lára ohun tí Ọbásanjọ́ ní ó mú òun fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ ní àìsí ìbọ̀wọ̀ fún òun àtàwọn ẹ̀sùn mẹ́ẹ̀. Ọbásanjọ́ nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdí tó fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC lọ sí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP níbi tó ti ń díje sípò sẹ́nẹ́tọ̀ àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn. Ó sọ pé Yayi ṣèlérí nǹkan mẹ́ta fáwọn alátìlẹyìn òun lásìkò tí àwọn ṣèpàdé lẹ́yìn tí wọ́n kéde rẹ̀ gẹ́gẹ́ bí olùdíje APC, àmọ́ tó ní Yayi kò mú àwọn ìlérí kankan ṣẹ nínú mẹ́tẹ̀ẹ̀ta. Ó ní nǹkan mẹ́ta tí òun béèrè fún lọ́wọ́ Yayi ni kí wọ́n fún òun ní tíkẹ́ẹ̀tì láti díje sípò sẹ́nẹ́tọ̀ ilé aṣòfin. Ìkejì ni pé kí wọ́n dá owó tí òun ná lásìkò tí òun polongo láti díje sípò gómìnà padà fún òun. Tí ìkẹta sì jẹ́ pé kí Yayi fún àwọn alátìlẹyìn òun kọ̀ọ̀kan nípò òṣèlú. Ọbásanjọ́ ní òun kò ní kí Yayi ṣe gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí òun béèrè náà, ṣùgbọ́n kò sọ èyí tó bá máa ṣe fún òun nínú mẹ́tẹ̀ẹ̀ta. Yayi kò bọ́ òun sohunkóhun mọ́ àyàfi ìgbà tí ó wá ń pe òun lẹ́yìn tóun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó fẹ̀sùn kàn án pé lẹ́yìn tí òun kò gbé fóònù Yayi mọ́ nígbà tóun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC lọ sí PDP ni Yayi tó wá ń fi owó lé òun kiri. Ìyábọ̀ Ọbásanjọ́ ti ń bu ẹnu àtẹ́lu bí ẹgbẹ́ òṣèlú APC ṣe yan Yayi gẹ́gẹ́ bí olùdíje wọn tó sì ní kò bá ìlànà ẹgbẹ́ náà mu rárá. Ó fi kún pé bí ó tilẹ̀ jẹ́ pé òun gbà láti ṣàtìlẹ́yìn fún ẹnikẹ́ni tí ẹgbẹ́ bá fà kalẹ̀, àmọ́ wọn kò bá òun sọ ohunkóhun tàbí jẹ́ kí òun gbọ̀n kankan kí wọ́n tó kéde Yayi bí ẹni tí ẹgbẹ́ fà kalẹ̀. Àmọ́ nígbà tó ń fèsì, agbẹnusọ sẹ́nẹ́tọ̀ Yayi Káyọ̀dé Ọdúnaró ó sọ fún iléeṣẹ́ ìròyìn wa pé Yayi rí àwọn ìbéèrè Ìyábọ̀ Ọbásanjọ́ bí àwọn nǹkan tó tàbùkù rẹ̀ nítorí pé òun kò gbọ́ rí níbi tí èèyàn kan ti ń béèrè fún owó tó ná fún ìpolongo ìbò padà lọ́wọ́ olùdíje míì. Yayi ni ó fi hàn gbangba báyìí pé Ìyábọ̀ Ọbásanjọ́ kò ní nǹkan kan tó fẹ́ ṣe fún àwọn aráàlú bí kò sí pé ó fẹ́ kówó wọn jẹ ni tó bá ní àǹfààní láti dé ipò gómìnà ìpínlẹ̀ náà. Ọdúnaró ṣàlàyé pé Yayi sọ ọ̀rọ̀ yìí nígbà tó ń bá àwọn ìyálọ́jà àti bàbá alájẹ tilẹ̀ Rẹ́mọ tí wọ́n ṣàbẹ̀wò sí ọ́fíìsì rẹ̀ tó wà nílùú Ìlaró ìjọba ìbílẹ̀ Yewa South sọ̀rọ̀. Ó ní àwọn ọ̀rọ̀ tí Ìyábọ̀ Ọbásanjọ́ sọ fi hàn pé èròǹgbà rẹ̀ láti díje dupò gómìnà jẹ́ ojúnà láti dókòwò tí kìí ṣe láti ṣiṣẹ́ sin àwọn aráàlú, àti pé kò ní ìfẹ́ àwọn èèyàn lọ́kàn bí kò ṣe pé àpò ti ẹnìkan ló ń sáré. Olùdíje lẹ́gbẹ́ òṣèlú APC náà fi kún un pé òun ṣe àbẹ̀wò sí Ọbásanjọ́ pẹ̀lú èròǹgbà láti rí i dájú pé kò sí ìkùnsínú láàrin gbogbo àwọn ọmọ ẹgbẹ́ lẹ́yìn tí wọ́n panupọ̀ yan òun tí òun sì rí gẹ́gẹ́ bí ẹni tó ní èròǹgbà rere fún aráàlú, ṣùgbọ́n tí òun padà rí i pé ìmọ̀tara ẹni nìkan ló ń bà á jà. Kí èyí máa béèrè lọ́wọ́ mi láti dá owó tó ná fún ìpolongo ìbò padà fún òun jẹ́ ohun àbùkù fún mi. Ó ti kúrò nínú ẹgbẹ́ báyìí, kì í ṣe pé ẹgbẹ́ ṣẹ̀ lẹ́sẹ̀ bí kò ṣe nítorí pé bí kò ṣe wí pé ìmọ̀tara ẹni nìkan ló ń bà á jà. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká
ẹ mọ̀ fèròǹgbà yín sábàlá àríwísí o ẹ ṣeun bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.